ọdún dé ọdún màmá dé o ọdún dé o ọdún màmá dé o Dámilọ́lá ọdún dé. ọdọọdún làárọ̀ rọgbò ọdọọdún làárọ̀ Haúsá ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ Olúwa Dámilọ́lá o ọmọ ajé wọlé mọ́ ń gbò òní lọ́jọ́ bí rẹ̀ òní lọ́jọ́ bí rẹ̀ happy birthday to you ìwọ lọmọ kẹrẹ Èkìtì nílé o ẹ̀yin lọmọ ilé o nípínlẹ̀ Èrèrè ẹ̀yà ológe ìlú tó kalẹ̀ sórí àwọn òkè o ìlú Àjàṣẹ́gun ọ̀pọ̀lú o àràbàtà ríbitì ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ àrìbìtì rabata ìkẹrẹ olókè méjì takọtabo gbogbo lé ló mọ̀ bá o gbòòlù ló mọ̀ bá àfà o àgbàdo èyí tó fi dọ́yọ̀ o ìkẹrẹ kan náà ní gbogbo wọn ẹ̀yin ló máa ń gúnyán pupa fàlejò pupa nínú àwọn táǹgàràn ojú ń ti yan ojú ń tàlejò ojú ń tàwọ̀ táǹgàràn ìkẹrẹ nílé o ìgbà ọdún láyé ọdún kan ni may you live long to testify to the glory of God ikú kì í pọjọ́ o ò ní kúrè wèrèwé wánù orí burúkú ò ní wá orí 2 àṣírí rẹ ò ní tú 3 ayé rẹ ò ní tí 4 orí rẹ ò ní fọ́ 5 ayé rẹ ò ní bíbí dérí èèpo ẹyinjú Olódùmarè ní kí ọ Olúṣọlá EOC olóòtú ètò bó ṣe ń lọ lórí Orísun ní sọ wípé happy birthday to you. ọdún dé ọdún màmá dé o ọdún dé o ọdún màmá dé o Dámilọ́lá ọdún dé.